7 FM Ìbàdàn ìkànnì tó yàn tó kálé kákó ẹ̀yin olólùfẹ́ wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé bù fún mi bù fún ọ̀nà ọ̀lọ́ńkẹ́ lódò ẹ jẹ́ ká nawọ́ ìfẹ́ síra wa nípa gbígbé ìpolówó ọjà yín wá sí ìkànnì tí gbogbo ayé ń tẹ́tí sí Vintage 93.7 FM tó kalẹ̀ sí Olúyọ̀lé nílẹ̀ Ìbàdàn ẹ wá ká fìtì wa gbé tiyín lárugẹ kí gbogbo wa ó jọ be happy bẹ́ẹ̀ ṣe ń gbádùn wa káwa náà gbádùn yín ká polongo ohun tẹ́ ń ṣe fáráyé lówó tí ògùn pa ọ̀pọ̀lọpọ̀ ìlànà ìpolówó ọjà láti là kalẹ̀ kó lè bá rọ̀ yín lọ́rùn ìkànnì Vintage 93.7 FM yàn ó kálé kákó ẹ darapọ̀ mọ́ wa kọjá yín ó tà wìtìwìtì láì kábàámọ̀ fún ìbéèrè lórí àwọn àgbéléwọ̀n ìpolówó ọjà wa ẹ kàn sí wa ní ọ́fíìsì wa tó wà ní plot 26 Olúyọ̀lé Industrial Estate behind Total Filling Station Olúyọ̀lé Ìbàdàn tàbí kẹ́ pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 0816 803 2290 tàbí 0818 5210-759 ẹni bólúwa ṣòwò kì í pàdánù ẹ jẹ́ ká polówó ọjà yín kọjá yín ó tà ní wìtìwìtì. ẹ bá tètè gbé lágbé sókè ẹgbẹ́. Yorùbá bọ̀ wọ́n ní àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà àjèjì ọwọ́ kò gbẹ́rù dórí èyí la fi ń kan sára sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún ìfarajìn wọn nínú ètò ìdìbò sípò ààrẹ àti ilé ìgbìmọ̀ asòfin àgbà tó kọjá tó o bá wá ń gbọ́ gbègbè ìwọ náà bá tètè gbé kán tó gbèjì sẹ́yìn kúlé rẹ̀ ìdí rèé tí iléeṣẹ́ Vintage 93.7 FM fi ń fi àsìkò sọ fún wa pé ẹ jẹ́ ká túyáyá jáde láti dìbò nínú ètò ìdìbò sípò gómìnà àti ilé ìgbìmọ̀ asòfin tìpínlẹ̀ eléyìí tí ó wáyé lọ́jọ́ 18 oṣù kẹta ọdún tí a wà yìí ó sì ń bẹ̀ oníwọ̀n pinta lọ ṣojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kọ́ mọ̀ bá àtọ́jú rẹ̀ yàn mẹ́bọ̀ iléeṣẹ́. Welcome back. It's still the Situation Room of our darling radio station, Vintage 93.7 FM, Oluyole, Ibadan. Like we said the other time, it's just about a minute. We'll be taking the news. So please stay tuned and listen to what we'll be discussing this evening on our Situation Room. Ní ìkànnì Vintage 93.7 FM níbẹ̀ náà la ṣì wà ẹ̀yẹn ṣáà má gbé kúrò ńbẹ̀ ohun tá a ti pé amọ̀ kalẹ̀ láti wá fún yín gbọ́ lọ́yìn ọ̀sán tòní àwa ti ṣetán láti fún yín ṣùgbọ́n ní kété tí aago 5 bá lù ẹ́ láǹfààní láti gbọ́ ìròyìn tá a bá ti wá padà dé láti ibi tẹ̀ ti lọ gbọ́ròyìn ọ̀hún á wàá bọ́ sínú agbami ètò náà gangan ẹ ṣe tẹ̀ ń gbọ́ ìkànnì Vintage 93.7 FM ẹ ṣe tẹ̀ èèyàn láàyò ẹ má gbé kó ń bẹ̀ ibẹ̀ náà la ṣì wà. Vintage 93.7 FM Oyan ó kálé kákó. Tá a bá ń sọ nípa ilé-iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó milẹ̀ tìtì ẹyẹ méjì kì í jàṣà àwa ni Vintage 93.7 FM Oyan ó kálé kákó fún gbogbo mùtúmùwà. Ó kálé 0.7 FM Oyan ó kálé ó kákó. Ìròyìn yàjóyàjó látẹnu àwọn bọ̀rọ̀kìnní pèdèpèdè Vintage 93.7 FM Oyan ó kálé kákó fún gbogbo mùtúmùwà. Láti ìkànnì Vintage 93.7 FM Ìbàdàn gẹ́rẹ́gẹ́ láago 5 rọ̀lẹ́ lù. ẹ wá gbọ́ ètè tí kẹgbọ́ ìròyìn o Vintage 93.7 FM lẹ́ ó ti gbọ́. Ẹ kúrọ̀lẹ́ o ìròyìn agbègbè ìpínlẹ̀ Ọ̀yọ́ la ṣetán láti mú wá sétí ìgbọ̀nyín láti ìkànnì Vintage 93.7 FM Ìbàdàn àmọ́ ṣáájú ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣetán iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe òfíntótó sí ìfojúrinjú ẹgbẹ́ òṣèlú APC àti PDP nílùú Ìbàdàn. Ẹgbẹ́ àwọn akọ̀ròyìn lórílẹ̀‐èdè yìí NUJ ti tako rògbòdìyàn eléyìí tó ń wáyé bí ètò ìdìbò ṣe kù wákàtí díẹ̀ nílùú Ìbàdàn tí wọ́n sì rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti pèsè ààbò tó péye fún àjọ INEC àti àwọn olùdìbò.
olùdásílẹ̀ àjọ Shafaudeen in Islam Alhaji Sabitu Ariyo Ọlágòkè ti rọ àwọn olóṣèlú láti yàgò fún rògbòdìyàn lásìkò ètò ìdìbò. ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ Ìbídùn Mustapha lóníròyìn yín. iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti ṣe àfojúrinjú eléyìí tó wáyé láàrin ẹgbẹ́ òṣèlú People's Democratic Party àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní àná òde yìí níbi eléyìí tí wọ́n sì fi léde pé ẹ̀mí mẹ́ta òun ló lọ sí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní ilé tuntun ní agbègbè kan ní ìlú Ìbàdàn. ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún Adéwálé Òṣìfẹ̀sọ òun ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ tó sì jẹ́ kó di mímọ̀ pé igbákejì alámòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ó ti ṣetán láti ṣe ìwádìí ẹnikẹ́ni tó bá wà nídìí ìwà ọ̀daràn ọ̀hún. àjọ tó ń ṣàmójútó ètò ìdìbò ti bẹ̀rẹ̀ pínpín àwọn irinṣẹ́ ìdìbò ṣáájú ètò ìdìbò sípò gómìnà eléyìí tí ó wáyé lọ́la òde yìí nígbà tí ìkan nínú àwọn àjọ ọ̀hún tó ń bá akọ̀ròyìn sọ̀rọ̀ sọ pé àwọn irinṣẹ́ ọ̀hún ni wọ́n gbé lọ sí àwọn àgọ́ ìdìbò kọ̀ọ̀kan kí wọ́n má lè bá a fa ìdíwọ́ fún wọn lọ́la. bákan náà ni àwọn agbófinró ní ìpínlẹ̀ Ògùn ti kìlọ̀ fún àwọn olùgbé àti olóṣèlú ìpínlẹ̀ ọ̀hún láti yàgò fún wàhálà kí ẹnikẹ́ni tí wọ́n bá sì gbìyànjú láti da omi àlàáfíà ìlú rú wípé irú ẹni bẹ́ẹ̀ yóò fojú ba ilé ẹjọ́. níbi ètò ìdìbò ṣe kù wákàtí díẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà olùdásílẹ̀ ìjọ Shafaudeen in Islam Alhaji Sabitu Ariyo Ọlágòkè ti pe gbogbo àwọn olùdíje àti àwọn ẹgbẹ́ òṣèlú pé kí wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn alátẹ̀lé wọn kí ètò ìdìbò ọ̀hún lè lọ láláì ní rògbòdìyàn kankan. olórí ìjọ ọ̀hún wá rọ àwọn olùdìbò pé kí wọ́n tẹ̀lé ìlànà tí àjọ INEC là kalẹ̀. ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ tí àwọn akọ̀ròyìn ṣe àbẹ̀wò sí ní ìlú Ìbàdàn. alága ẹgbẹ́ àwọn akọ̀ròyìn NUJ nípínlẹ̀ Ọ̀yọ́ Adémọ́lá Babalọ́lá ti tako rògbòdìyàn eléyìí tó wáyé níbi ètò ìdìbò ṣe kù wákàtí díẹ̀ tó sì sọ pé ẹ̀mí mẹ́ta ló ti lọ sí rògbòdìyàn ọ̀hún eléyìí tó wáyé ní ìlú Ìbàdàn. ó wá rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti bọ́ síta kí wọ́n lè dáàbò bo àwọn àjọ elétò ìdìbò àti àwọn olùdìbò nínú ètò ìdìbò ọ̀hún. alága àwọn àjọ ọ̀hún wá sọ pé kí wọ́n fi kélé òfin gbé ẹnikẹ́ni tí igbá ọ̀rọ̀ ọ̀hún bá símọ́ lórí. kò ní jù báyìí lọ fún ìròyìn agbègbè ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ti ìrọ̀lẹ́ yìí. ẹ má gbàgbé láti ṣalátẹ̀lé wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Instagram @vintage93.7 FM lórí Twitter @vintage93.7 FM _Ìbàdàn lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook @vintage93.7 FM Ìbàdàn. Abímbọ́lá Adébáyọ̀ ló ṣàkójọpọ̀ ìròyìn yìí. Ìbídùn Mustapha ló kà sí ti ìgbọ̀nyín. ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa. Welcome back from the news. Like you all heard from our news bulletin, as read by Ibidu Mustafa, there are several groups calling that there should be peace in tomorrow's election. In the news, if you recall, the NUJ chairman, Ademola Babalola, has condemned violence in any way and had called on INEC to please, and the security agencies to please beef up security, apparatus around the polling unit. So we are appealing to the police and everyone concerned that please let there be enough security around the polling unit tomorrow. And then there's very important for you to go out peacefully, vote peacefully, and then go home peacefully. Let us stay out of trouble tomorrow. That is the bone of contention of our discussion this evening. Bimbo. Ó rí i pé ọ̀rọ̀ àlàáfíà òun náà làwa náà tẹnu mọ́ káàkiri náà ni wọ́n sì ti ń sọ
oríṣiríṣi ìwé ìròyìn ló ti gbé tá a sì ti wá mọ́ ń kà sétí ìgbọ́ yín títí di àsìkò tí a wà yìí mi rò pé ojúmọ́ kan fẹ́ẹ́ mọ́ tí ò síwèé ìròyìn tó sọ nípa ọ̀rọ̀ àlàáfíà òun náà ni gbogbo èèyàn ń tẹnu mọ́ ṣe rí pàápàá jùlọ kí la fẹ́ mọ̀ bára wa jà fún ẹyọ kan náà ni gbogbo wa gẹ́gẹ́ bí orin tó ní pé kán play fún ara nílẹ̀ kan ìṣọ̀kan báyìí oníkẹjà ṣe kò sí ní tá a fẹ́ mọ̀ bára wa jà fún ẹjẹ́ yàgò fún ìwà rògbòdìyàn pàápàá gbogbo ohun tó bá lè fa kí wàhálà àbí rògbòdìyàn àbí ìfanfà ká máa bára ẹni jiyàn lórí nǹkan tí ò nídìí tó wá lè fa tó lè ṣokùnfà bóyá kí wàhálà wá ṣẹlẹ̀ ń bì kan ẹ jẹ́ á yàgò fún lásìkò tí a wà yìí gẹ́gẹ́ bí àwọn ìròyìn tẹ́ ẹ ti gbọ́ àti tí wàá tún kà tán yìí ibẹ̀ tí àwọn àjọ tó ń kọ ìròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tó ti sọ pé kí àwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n bọ́ síta kí wọ́n lè dáàbò bo àwa olùdìbò àti àwọn tó ń ṣètò ìdìbò gangan àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún wọn sì ń kalẹ̀ láti dẹ́rùba ẹnikẹ́ni ṣùgbọ́n torí ìwà náà fi wà ń bẹ̀ tí wọ́n bá ti wá ń ṣiṣẹ́ wọn ó wà ìyókù náà wá kù sọ́wọ́ àwa tá a fẹ́ dìbò náà ẹ dákun ìwà tó bá lè fa kí bóyá à ń tàkùrọ̀sọ ni àbí ọ̀rọ̀ téèyàn bá lè sọ̀rọ̀ kùngbákùngbé téèyàn lè sọ sí ara èèyàn tó lè fa ìfanfà kéèyàn yàgò fún ẹ rí i pé nínú ìròyìn tí mo tún kà náà wọ́n tún ní olùdásílẹ̀ ìjọ kan pé òun náà tún bá ìjọ Safarudeen òun náà tún bá Alhaji Sabitu Ariyo Olagoke he said that he's calling on candidates of all political parties to please tell their followers to be peaceful in tomorrow's election and that there should not be any need for crisis or bloodshedding. The renowned cleric also urged the electorate to also abide by the laid down principles of INEC. He disclosed this while speaking to journalists in Ibadan, where he told the electorate to vote according to their conscience and avoid the break of law and order. gẹ́gẹ́ bí bàbá náà ṣe sọ bàbá òun sọ ó ní kò sí nǹkan kan tó lè fa pé ká máa bára wa jà pé ká yàgò fún ìtàjẹ̀sílẹ̀ ó wá ní òun pe àwọn olùdíje pé kí wọ́n pe gbogbo àwọn alátẹ̀lé wọn o pé kí wọ́n yàgò fún nǹkan kí nǹkan tó bá lè fa wàhálà lórílẹ̀‐èdè Nàìjíríà pàápàá jùlọ nípínlẹ̀ Ọ̀yọ́ tá a wà yìí ẹ̀bájá ṣera wa lọ́kàn. Alhaji Olagoke also went further to say that people who are followers of politicians should take note that some of these politicians do not keep their families here in Nigeria. Most of their family members are abroad. So if you are fronting for any politicians and you are being killed, it might just be a waste. So please, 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 tomorrow, stay out of trouble. Do not front for anyone. Do not risk your own life and get killed while somebody gets the office. Gẹ́gẹ́ bá a ṣe mọ́ sọ wọ́n ní ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrótòró. Bẹ́ẹ̀ni. Kí ló dé tó fi wá jẹ́ pé ìwọ ló wà síwájú lónìí wọ kàn yìí o akíkanjú ni ìwọ ló lè torí àwọn tó fi ń ṣe léyìí kò sí ẹbí wọn kankan lórílẹ̀‐èdè yìí tẹ́bí wọn gan bá tiẹ̀ wá wà ń bẹ̀ ṣé wọ́n mọ̀ ibi tí wọ́n wà kí wá ló dé tí àwa ní yàgò fún ìwà tó bá lè fa ìtàjẹ̀ sílẹ̀ tọ́mọ́ má sì ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà olódodo náà jẹ́ ń bẹ̀ kò sí bí rògbòdì yóò ṣe bẹ́ẹ̀lẹ̀ ní ìsín ọlọ́mọdé àárí. Yes. Those who are just passerby who are just going on their own. Bẹ́ẹ̀ni àwọn tí wọ́n tiẹ̀ mọ̀ ń pa bó ṣe ṣẹlẹ̀ àwọn ló sábà mọ̀ ń fara pa fún ìdí èyí gẹ́gẹ́ bá a ti ń sọ àlejò wa ti dé. I think our guests can quickly come in so that we can have this discussion. Torí àti ń retí wọn látà. Because we have been expecting him for a while. So in case you want to be part of the discussion, please call 07047 00937. Our guest is Temitope Aziz. He was here in the morning and we have been talking about politics, leadership for quite a while. Good evening, sir. Good evening. Ẹ kúrọ̀lẹ́ àtòrò. Ẹ bá ìrọ̀lẹ́ láti ẹ̀wà àti kó ìyálẹ̀ta. Ẹ bá dárúkọ yín fáwọn ará ilé. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Temitope Aziz. Mú kí gbogbo ará lé. Mo sì kí àwọn èèyàn wa ní elédè ìbò náà. Good afternoon. Good evening. Ọ̀dà bá ọmọ pín ilé láàrin ni wọ́n ikọ̀ gbọ́dọ̀ jù kan. Ó dáa ní ìṣẹ́jú kan tí àwọn ará ilé bá fẹ́ pè àbí bóyá wọ́n ní ìbéèrè kan tán fẹ́ bi wá léèrè ẹ jẹ́ n sáré fi nọ́mbà yìí síta ẹ lè pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09099999737 09099997937 tàbí 07047000937
tààràtà lọ́dọ̀ wa àyìn náà ni ó já sí tẹ̀yin bá ní ìbéèrè kan àbí kejì tẹ́ fẹ́ fi sọwọ́ sí wa ẹ má gbàgbé pé mo ní ẹ lè wò wá kétékété lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook @vintage 93.7 FM Ìbàdàn ẹ̀yin náà lè mọ̀ fi àtẹ̀jíṣẹ́ yín sọwọ́ síbẹ̀ àlejò wa ẹ káàbọ̀. So we are talking about peace tonight. I don't know if you listen to the news. We have had a couple of bodies releasing statements to say that there should be enough peace in Oyo State and other states where we'll be having elections tomorrow. What is your take on this? I think that is just the best thing for now. Everybody should call for peace. Like where I was just coming from, I was in a meeting within my community. The same thing. In fact, I used that opportunity. I ought to have been here, and I used that opportunity, and I'm still using it to appeal to everybody, because as we're talking about peace, a lot of people have been skeptical about what their security will be like tomorrow, and whether they will have to go out to exercise their civic rights. And I took my time to enlighten them and to let them see reason that if you say you don't want a particular candidate or you have your reservation against a particular party and you are not going out to cast your votes, that means when people of good mind fail to act, evil will continue to prosper. So don't allow any intimidation, don't allow any misfortune to tie you down tomorrow. Please wake up tomorrow morning, clean your PVC. I think we have a caller. Hello, good evening. Hello, good evening. So take your PVC and let's go out tomorrow. And to all the parties involved, all the major gladiators. You can only rule in an environment of peace. When there is no peace, nothing like leadership. So in a way to avoid anarchy, in a way to avoid a state of lawlessness, for us to enjoy that leadership which we are yearning for us to enjoy that good governance that we are promising to give our people, let's talk to all our lieutenants, let's talk to all our people to douse the tension, to shield their sword, to go out tomorrow like responsible citizen of Nigeria. Let everybody cast their vote and let the best candidate emerge. The best way we can enjoy this country. There's no place like Nigeria. You cannot go to anywhere that will be like home. This is our home, and we should encourage peace, even from our immediate houses to our communities and to the cities at last. Tomorrow, please let there be peace. The governor is calling for peace. Religious leaders are calling for peace. Political parties are calling for peace. Politicians, please. You cannot, like Jonathan said in the morning, leadership is not by force. Leadership is not by force. So please don't force anything. Let it come naturally. God already know who will be the winner. So why are we forcing? Why are we giving ourselves headache? So let's come. Ọlọ́run pẹ̀lú ògo Ọlọ́run tá bá ti ní ọkàn tó mọ́ pẹ̀lú ìgbàgbọ́ tó bá jẹ́ pé àwa náà ni ó jẹ́ pé mo wà lára àwọn tí ó dìbò lọ́la ń sìn tọ́lọ́run bá ti lé mi ni pẹ̀lú ìgbìyànjú tí kálukú wọn ti ṣe. Nítòótọ́ kò sẹ́ni tó wà láàrin àwọn olùdíje yìí tí ò ti gbìyànjú, ṣé tówó ni, ṣé ti àìsàn ni, ṣé ti ìrìn àjò ni. Ẹ wòye ewu tí gbogbo wọn ti là kọjá láti bí oṣù mẹ́fà. Ìgbà àkọ́kọ́ rèé tí ètò ìpolongo pẹ̀ tó báyìí nínú ètò ìjọba àwarawa lórílẹ̀‐èdè yìí. Wọ́n ti wà lẹ́nu ẹ̀, wọ́n ti náwó, wọ́n ti nára, ẹni tó gbowó lápò ni, ẹni tó gbowó báńkì ni, ẹni tó gbowó múlẹ̀ látàrí. Kó lọ ṣàánú. Ẹni tó yáwó lọ́wọ́ rẹ̀ àti àwọn ojúlówó. Bẹ́ẹ̀ ni ẹni táwọn aráàlú èbó sẹ́ńdì owó sí ni wọ́n á má sọ pé dandan ní tipátipá àforí àfọrùn owó tọ́nà yóò gbọ́dọ̀ wọgbó. Ìwọ kọ́ lọ́lọ́run tó ń dá padà. Mo mọ ẹnìkan lára àwọn tó dìbò tó kọjá nígbà tèmi àti ẹ̀ríra lálẹ́ àná tá à ń sọ̀rọ̀. Ẹ̀rù ń bà èmi fún látàrí akitiyan tí mo rí tí ẹni yìí ṣe. Ẹni yìí wá yà mí lẹ́nu. Bí èmi ṣe ń wo ni wò pé ẹni yìí ti náwó ṣe wàhálà. Ó wá bú sẹ́rìn, ó ní tọkọ ṣe wọ̀ lọ́lọ́run. Bẹ́ẹ̀ni. Ó ní òun gbìyànjú ni, ó lówó òun kóun ṣe ni. Ó lọ́run ṣe lásìkò títò. Ó ní ṣé mi nígbàgbọ́ pé owó nǹkan tèmi rò pé ìdànù àbí kí ni wọ́n máa ń pè. Ìwọ nǹkan tèmi rò pé ó sọnù fóun. Wípé Ọlọ́run ti ń fi àpẹẹrẹ bí eléyìí tó lọ́pọ̀ ó tún ṣe wọlé. Bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ kí gbogbo àwọn olùdíje wa jọ kí wọ́n rí. Kò kí ń ṣe agbára wa, kò kí ń ṣe mímọ̀ ṣe wa, kò kí ń ṣe owó taná ní ó jẹ́ ká dépò. Ní 2019 tí wọ́n bá sọ fún ẹnjìnà Olúwaṣeyì Abíọ́dún Mákindé pé yóò di gómìnà, ó lè máa ro lọ́kàn rẹ̀ ni.
all so many things were against him but nígbà tó kù ìgbà pétéré tí ètò ìdìbò náà wáyé olúwa ní èmi dé a sì rí ohun sì yí padà ẹ bá dọ̀tún báyìí ṣèyí ni o the same thing ló ṣẹlẹ̀ sí lárí nínú ìbò tó kọjá ọ̀pọ̀lọpọ̀ ló ti rò pé àwọn kan ni wọ́n wọlé gbọ́ngbà tó lọ́ndé tó ní òun ó ṣe bẹ́ẹ̀ni tásìkò èèyàn bá tiẹ̀ tó ọmọ ní tó bá tásìkò àti sùfùrọ́là bẹ́ẹ̀ni tásìkò kálukú bá tó ọ̀tọ̀ọ̀tọ̀ ní sókè owó ọjọ́ kan nígbàgbọ́ pé tán bá ti mọ̀ pọ́ lọ́run ló wà pẹ̀lú àwọn kan jẹ́ kálàáfíà kó wà láàyè tálàáfíà bá ti wà ohun gbogbo lọ ni. ṣé wàá rí ìyàtọ̀ fún àwọn olùdíje dupò gangan ṣe ráwà yìí gangan àwọn èèyàn ní àwọn olùdìbò àwọn abẹ́ṣekáwọ́ àwọn olùdìbò gangan ni mo fẹ́ ká bá sọ̀rọ̀ jù ń rọ̀lẹ́ yìí bẹ́ẹ̀ni o torí gbogbo bí ó bá ṣe fẹ́ jẹ́ náà èmi sì tún mọ̀ sọ pé ọwọ́ wa ló wà bẹ́ẹ̀ni torí àwọn olùdíje dupò yìí báwọn bá ti ń tẹ̀ka tán báyìí ìròpọ̀ máa ń kọjá bó ṣe yẹ níbi tán ti tẹ̀ka tán fi pa tó ń kálukú ti padà sí ọ̀dọ̀ rẹ̀ ṣùgbọ́n àwọn tẹ́ pé a ti dìbò a fẹ́ gbé sí ìdìbò a fẹ́ gbọ́n tí ó ṣẹlẹ̀ a fẹ́ ṣe àwa la mọ́ pọ̀ jù tá a mọ́ ń dúró sí. ọ̀rẹ́ wà múra wọn lọ́ta látàrí nǹkan tí ó kàn because tí èrè kíní ìbádé náà tán àwọn olùdíje yìí àti mọ̀lẹ́bí wọn ni ó kọ́kọ́ jẹ́ gbádùn bẹ́ẹ̀ ni kó tó lè kọ́rọ́ àwa yìí. àwọn ni wọ́n kọ́kọ́ pọn láàjẹ nígbà tó bá di pé wọ́n yó ni wọ́n ṣẹ̀ máa gẹ fíìmù ọkùnrin wọ́n náà gbà díẹ̀. so ká má gbẹ́rù ẹlẹ́rù lérí ká wá fàtiwa lọ́wọ́ tó bá ti di lọ́la àwa tá jẹ́ olùdìbò bẹ́ẹ̀ bí nǹkan tá à ń tì mí sọ ní àyè àwa gangan la níṣẹ́ tó pọ̀ láti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn olùdíje yìí tó bá ti tẹ̀ka tán òfin gan ò gbà wọ́n láyè láti dúró sí agbègbè ibùdó ìdìbò wọn á wọlé lọ. tó bẹ ní polówó òbò ni. àwọn abẹ́síkáwọ́ wọn tó bá wà ń bẹ̀ kí wọ́n rí i pé tọ́lọ́mùbá làwà lájẹjà lẹ́ni because ẹni tí tẹ́báwo ilé ètò tẹ̀wá tó máa ń pani lẹ́rìn jù tó tún máa ń pani lẹ́kún nílàrán mi ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jọ máa wà ní ibùdó ìdìbò bí ọ̀rẹ́ bí alábàágbé because aráàta ò kí ń wá forúkọ sílẹ̀ ní ṣaṣa ní. àwọn téèyàn jọ ń gbàdúgbò náà ni àwọn tẹ́wọ́ra yín náà ni so kí wọ́n lóde ta wá sọ̀rọ̀ wa dọ̀tá ta sọ́dọ̀gún bólè dogun bólè ṣé ìbẹ̀rẹ̀ ogun kọ́ la máa mọ̀ tá ló máa mọ̀ parí ogun. bọ́ ọ bá sì bá lálọ́ọ̀dù rẹ jà torí ètò ìdìbò ta ni ó yọ lóògùn. monday dé tán ebi wà wájú ìrọ̀lẹ́ sunday èsì ó jáde ẹni tó dúró ẹni tó lulẹ̀ ó lulẹ̀ nígbà tí ẹni tó lulẹ̀ wá lulẹ̀ tán tí wọ́n sì ti lọ gbọ́rọ̀ lọ́rọ̀ lórí pàdé tó ti bá lálọ́ọ̀dù. wo ọ páàkì ọ̀hún ààrẹ ni sí géètì fún ọ. We also have a situation where do we have a caller? We also have a situation whereby some of these candidates, whether state house of assembly or gubernatorial, and I mean across the nation now, where their family members are not in the country, and we have people who had their supporters, causing trouble. What do you have to say about this? I made mention of this in the morning. Why will I allow myself to be used by someone whose wife, children are somewhere enjoying best of life somewhere in a very surreal environment, not even around here. Yeah. But because of my love, I shouldn't love my neighbor than myself. If you love your neighbor like yourself, Abi, yeah. Abi as yourself, then like Abi, that means you love your neighbor as yourself. So that simply means you love yourself first before you can love your neighbor. Even if you don't love he who doesn't love himself first cannot love another person. Know what it takes, what loving another person entails. So it's an experience you need to first have before you can now transmit it to another person. So the same thing comes to election. Don't put this candidate before yourself, because this candidate can only appreciate you when you are living. Only the living will tell the story. Yeah. The dead cannot. So now if you allow another person to create animosity between you and your destiny helper, because what some of us don't understand, at that polling unit we've seen but that is when you meet someone that will link you to someone, and from there you grow. But because you are not in the same political party, or because he's having affection for one candidate that is not yours, you turn him to enemy. Before you know it, you are creating more problems for yourself. You are blocking your own chances of growth. Who knows? Maybe you are even going to be the next governor, or meeting that person will lead you to what you make you to become something better in life. So all these supporters, all these followers, please don't allow yourself to be used by these people. Okay, see what happened yesterday.
Do you know that the candidate of the two parties that were involved, the report added that they escaped. One will say they escaped by whisker. The other will say they escaped different adjective for the way they escaped. But the fact remains that they escaped. But those that lost their life yesterday, can they tell? The police had already came out this morning to say that they are probing that issue, but they are also encouraging everyone to please stay peaceful and to go out and vote, and then also that politicians should caution their supporters. I wish everybody would just be like President Goodluck Ebele Jonathan. That man has consistently positioned himself as a leader by example. And a peace-loving person. So we should go there and enjoy ourselves tomorrow. Cast your vote, interact with people around, exchange. You can throw banters peacefully. I know a particular. And let it be fun. Please, I seek your indulgence. I know a particular polling unit around here, and like somebody would say, big men polling unit. And I saw. Honestly, most polling units around Oluyole is always good to. If you are voting around Oluyole, you enjoy. No, that's they came with their chairs, cane chairs, rest chairs, and they had drinks. They had their food in their flags. Imagine. And when they just voted. Use that time to gist. Their neighbors. This election will go. They will remain in that community. If they allow something that is very temporary to create. Probably even use that time to discuss business. A lot of things. Some of them even use it to network. What are you doing from there? I've not been seeing you. And before you know it, and that doesn't stop the process. It usually add beauty to the process. And that is the way it should be everywhere. Our people at Oniyori, our people at Itamaya, our people at Oje, at Apete, at Ologweru, at Arere, Bere, please. Alakia, please. Let us enjoy it tomorrow. Yes. Go out, interact. If he's voting for someone, don't see him as your enemy. He's not. We cannot all see issues the same way. He has his reason for supporting who he's supporting. You have your reason for supporting who you are supporting. Support should not cause crisis. Support should not cause fights. Mr. Tọ́pẹ́ ẹ jẹ́ n bi yín báyìí ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì wà tó jẹ́ pé kò ń ṣe pé látàrí pé àwọn kan nífẹ̀ẹ́ olùdíje dìbò kan ló sábà máa ń fa rògbòdìyàn gan gbà míì àwọn áńgù kan tún wà tó jẹ́ pé àwọn ò kí ń fojú síbẹ̀ jẹ́pọ̀ òun ló tún máa ń fa wàhálà láwọn àgọ́ ìdìbò míì bí àpẹẹrẹ àwọn ibì kan wà tó pé bóyá wọ́n fẹ́ dìbò ń bẹ̀ èrò ti wá pọ̀ wọ́n ti débẹ̀ bóyá gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ ní inú ètò ìdìbò sípò ààrẹ tó kọjá tá à ń gbọ́ táwọn èèyàn sọ pé àwọn INEC pẹ́ débì kan ìgbà míì wọ́n wà tó pé inú wọn ń bí àwọn olùdìbò wọn wò pé kí ló ń ṣẹlẹ̀ látàárọ̀ tá a sì ń dúró kalẹ̀ bá a sì ṣe mọ̀ pé gbogbo wa kọ́ la láǹfààní gbogbo wa kọ́ la lágbára tó ẹlòmíì tó bá ti dúró yóò ti rẹ̀ ẹ́ ìkanra wọn ó ti wà ní ara rẹ̀ nígbà táwọn àjọ INEC bá wá sọ pé àwọn padà dé nǹkan tí ò ní mí ní báyìí wọ́n lè ní bó ṣe fẹ́ fa ìwé jábọ́ báyìí òun ló bá òun bí àwọn nǹkan báwọn ló mọ́ sábà máa ń dá wà lálẹ́ ń bò. ara nǹkan tí a rọ àwọn ará ilé fún náà nìyẹn kò síbi tí rẹ̀ ò ti kí ń ṣẹlẹ̀ àmọ́ tí gbogbo wa bá ti fi ìfẹ́ ṣe ó gún mi ó tẹ̀ mí kò ní mú wàhálà dání tí gbogbo wa bá ti fi ìfẹ́ ṣe kò ní di pé a máa wá wò pé torí pé suspicion a máa ń pè kíní kan ní ìfurasí àìnígbàgbọ́ nínú ara ẹni ó wà púpọ̀ nínú ara nǹkan tó ń kó bá ètò ìdìbò orílẹ̀-èdè wa ṣe bá wò pé lẹ́nujọ́ mẹ́ta yìí awuyewuye pọ̀ lórí àjọ elétò ìdìbò látàrí pé ọ̀pọ̀lọpọ̀ ohun làwọn ènìyàn wá ti fọkàn sí pé báyìí ló ṣe yẹ kó rí táwọn náà sọ pé láwọn àsìkò tó bá ti wá lọ bẹ́ẹ̀ wọ́n ṣe dáadáa. àgbàrá gbọ́ gbogbo wa ló lè lórílẹ̀‐èdè a mọ̀ wò pé ó ṣe ń ṣe òun ó fẹ́ rí mi fà sẹ́ni so ká pàrọwà fún àwọn ènìyàn wa bí wọ́n pẹ́ dé ẹja fi sùúrù ṣe tá a bá fi sùúrù ṣe níbo wa ó fìdí kíkà tá a bá fi sùúrù ṣe tá a fi fẹ́ lò níbo wa ó fìdí pẹ́ni tó wù wá tá a fẹ́ kó wọlé tí ẹni tí a bá dẹ̀ fọkàn sí tí ò bá wọlé ká má wò pé torí pé dandan o torí pé ẹ bá rí pé ọ̀pọ̀lọpọ̀ awuyewuye tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè ààrẹ tí a ṣèdìbò yàn nínú àtẹ̀jáde tó ṣe lánàá ó wà nínú àwọn ọ̀rọ̀ tó sọ ó ní kálukú ló lẹ́tọ̀ọ́ láti lọ sílé ẹjọ́ tó bá rò pé bí ètò ìdìbò tó kò tẹ́hùn lọ́rùn so
kò ní kí ká fìjà ṣe nígbà tó jẹ́ pé àyè wà fún wa tí àwọn ibì kọ̀ọ̀kan kùdìẹ̀kudiẹ tá a bá rò pé kò tẹ́ wa lọ́rùn láti lọ ilé ẹjọ́ láti lọ béèrè fún àtúnṣe. So nígbà tí eléyìí bá sì ti wà ń bẹ̀ kí la wá ń jà fún, kí là ń múra wa lọ́ta fún. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, nǹkan tó lásìkò ni àsìkò tí ó bá fi dìwò yìí ọjọ́ Sunday àwọn tí ó mọ̀ sọ pé o ṣe o wọ́n ti mọ̀ kọ́ o ṣe àwọn tó sì mọ̀ ní kó bá jẹ́ pé àwọn Bímbọ́ tí wọ́n dìbò fún wa ní bóyá àbá wọlé tí ó bá ṣe pé àwọn àǹtí mi yìí tí wọ́n tẹ̀ka tiwa ní bóyá àbá wọlé a lè máa rí ìyún sọ tó bá ti jẹ́ pé àjò dogun àjò dọ̀tẹ̀ ìbẹ̀rẹ̀ ogun àwọn bàbá wa sì máa sọ pé ìbẹ̀rẹ̀ ogun la máa mọ̀ tá ló mọ bí tí ó ṣe tá ló mọ bí tí ó pinnu ó sì dé tó bá rò pé kò kàn mí tó ní tó bá ṣẹlẹ̀ ẹjọ́ dogun ṣé o mọ bí tí ọwọ́jà rẹ̀ ó dé ó mọ̀ rò pé ọmọ rẹ̀ wà níbì kan ọkàn rẹ̀ balẹ̀ ìyá rẹ̀ wà níbì kan kò sí ohun tí ó ṣe wọ́n bóyá bẹ́ẹ̀ gan ni aburú tí wọ́n tẹ̀ ń bí pé kó ṣẹlẹ̀ ni ó ti gbó so ká ní kó wá di lọ́la ká jọ kò dẹ̀ kí n ṣe ọ̀la nìkan gbogbo gbà ṣe rí bí eré bọ́ọ̀lù ni ẹnìkan ó ṣàwìnì ni ẹnìkan ó wọlé ẹnìkan ó fìdí rẹmi so gbogbo ẹni tó sì fìdí rẹmi lénìí àyédèṣì wà lọ́la Ọlọ́run tún lè ẹ wo bí àpẹẹrẹ tí mo ti ṣe àmọ́ àwọn kan lórílẹ̀‐èdè ẹ wọjọ́ tí ààrẹ wa tuntun tó ṣẹ̀ dìbò wọlé tó sọ nípa ààrẹ wa tí ó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí ètò ìṣàkóso wọn parí ní oṣù karùn-ún wípé ó ṣàkọ́kọ́ olùlẹ̀ ó ṣe kejì olùlẹ̀ ó ṣe kẹta tẹlifíṣàn ó tún sunkún àmọ́ ńgbà tó lọ́n sọ pé òun dé a gbọ́ nínú àwọn àtẹ̀jáde kan gan pé bàbá òun ti lóun tẹ̀ ṣe mọ́ ìwọ ológun lulẹ̀ òun ti lulẹ̀ débi pé ara ti dáwò pé òun ò ṣe mọ́ ńgbà tó lọ́n sì sọ pé òun dé inú ilé rẹ̀ náà ló wà tán ti lọ bá pé bàbá lulẹ̀ ò ní lulẹ̀ lẹ́ẹ̀kan eré ni àwọn àdáni Ọlọ́run sì fa mi sí so kí gbogbo wa náà nígbàgbọ́ pé tásìkò wa bá tó. bẹ́ẹ̀ dẹ̀ ni bàbá èmi ló kàn náà. bàbá mi àbí èmi ló kàn. ó ṣàpèmọ́ rẹ ni là ń ṣe tèmi dire so kí ó gbàtọ́ lọ́n sí ló kàn tó tọ́ báwọn kan ní kò rí bẹ́ẹ̀ afẹ́ ọkọ̀ ètò ìjọba. kódà ó di prayer point láwọn ilé àdúrà kọ̀ọ̀kan. kódà ẹ já pé nọ́mbà síta káwọn yẹn lè láǹfààní láti pè táwọn náà bá fẹ́ béèrè ìbéèrè ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 0909997937 0909997937 tààràtà lọ́dọ̀ wa ń bí náà ni ó já sí tàbí 070470000937. ẹ jẹ́ n béèrè ìbéèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan ṣé ẹ tún rí mo tún wò báyìí pé ìgbà míì máa ń wà àwọn ẹ̀ṣọ́ aláàbò wa gangan mo fẹ́ kẹ́ ẹ bá wa bá wọn sọ̀rọ̀ àwọn náà nílò sùúrù tó pọ̀. ibi tí mo fẹ́ ti mú gan lẹ́tí kan o. torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì wà tó jẹ́ pé kò ń ṣàwọn olùdìbò gan ni mo ń da nǹkan rú o. àìní sùúrù tiwọn náà láwọn kọ̀ọ̀kan nínú wọn jẹ́rí iléeṣẹ́ ọlọ́pàá àti gbogbo àwọn iléeṣẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò wa èèyàn takuntakun ni wọ́n iṣẹ́ takuntakun sì ń gbìyànjú sí wọ́n ń ṣe ká dúpẹ́ lọ́wọ́ wọn fún ìgbìyànjú wọn torí kò rọrùn yóò fìyàwó wọn fọmọ lẹ̀ wọ́n máa dáàbò bo ẹni tí wọ́n mọ̀ látàrí pé iṣẹ́ tí wọ́n gbà ní àyìn wọn lọ́gọ̀ ẹnu Ọlọ́run máa ṣàlékún agbára àmọ́ bí iṣẹ́ wọn náà ṣe béèrè ó tún wá gbà fún lóòótọ́ èèyàn lèyìn mọ̀ jẹ́ o kò rọrùn o ìmínú wọn dúró látàárọ̀ sínú oòrùn ni kò tiẹ̀ easy kò easy so but tá a bá sọ pé bó ṣe rí yìí kí wọ́n má jẹ́ kí wọ́n máa gbìyànjú kẹ́ran ara má lò wọ́n torí ọ̀pọ̀lọpọ̀ ń wò wọ́n gẹ́gẹ́ bí àwòkọ́ṣe ọ̀pọ̀lọpọ̀ ń wò wọ́n gẹ́gẹ́ bí olùdarí tí ẹni tí a bá wá ń fojú wò gẹ́gẹ́ bí olùdarí pé òun ni ó jẹ́ kó rọrùn tó wá jẹ́ pé àwọn náà ni wọ́n kọ́kọ́ gbà sí òdì so lọ́pọ̀lọpọ̀ àwọn ibùdó ìdìbò wa a rọ̀ wọ́n tó bá di lọ́la kí wọ́n jọ àwọn tí wọ́n kàn kún fún sùúrù torí ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ látàrí wípé bí àwọn olùdìbò bí ó ṣe hùwà ẹlòmíì ó mọ̀ fẹ́ múnú bí wọn ẹlòmíì ó mọ̀ àwọn kan tẹ̀ wá jẹ́ pé bí kó dàrú náà máa wá so àwọn gbọ́dọ̀ dúró pé ẹja múnú bí àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí kí gbogbo ẹ̀ lè dàrú so ara àwọn ẹ̀ṣọ́ aláàbò wa kí wọ́n jọ káwọn náà ṣe àlékún sùúrù Ọlọ́run tó ti ń dáàbò bò wọn yóò tún wọ̀ wọn àṣàlékún ẹ̀ṣọ́ àtàbò lórí tiwọn náà a sì tún lù wọ́n lọ́gọ̀ ẹnu lẹ́ẹ̀kan wọ́n kú iṣẹ́ wa o kí wọ́n kú iṣẹ́ wa ní gbogbo ìgbà kí wọ́n kò ní sú wọn kò ní rẹ̀ wọ́n.
Now, we want you to say this in what you have said in Yoruba. We want you to say it in English. And in regards to security personnel that will be, assisting INEC in making sure that things go on peacefully tomorrow as we conduct the gubernatorial and the House of Assembly elections. Yes, so we are using this medium to appeal to our security operatives to please don't allow anybody to frustrate you tomorrow. Many people, some people naturally are very, very aggressive, and I think it's part of the code of conduct of your profession to be civil, to be calm, and to be very patient in your handling. As much as I know deliberate frustration will come here and there, we are appealing that you should be very professional, which you have always been. We will credit you. We really appreciate what has always been your efforts. With God, without you, a lot of things will have gone wrong in our society. Your effort is well commendable, and we are still commending you on that. But tomorrow we are appealing that our officers that will be on duty should please be the ambassador of peace. Preach peace in all ramifications. Truly, deliberate frustrations will come, disrespect will come, misbehaviors will come, provocative actions will come. Don't allow this to degenerate. Don't allow this to lead to what will escalate into a big. Some of these people at times will come with the intention of frustrating the security operatives. Yes. To give room for what they want to perpetrate. To give room for confusion. For confusion. Immediately you are losing guards. That will give them the opportunity to go ahead with their evil plan. So please, tomorrow, like you have always done, and through that we've been having good results. Let's tomorrow be another wonderful outing for our Nigerian security operatives. Do away with accidental this and that. Don't let anybody frustrate you into action that will be inimical to the ethics and your profession. ṣé rí bẹ́ẹ̀ ṣe sọ lédè fèrèfètè ọ̀hún afẹ́kẹ́ bá ń sọ láyé fáwọn èèyàn lédè Yorùbá pé intent gbìyànjú láti sọ ni pé gbogbo bóyá wọ́n fẹ́ fitimize wọn ni o ṣe mọ̀ ń gbà mí nǹkan téèyàn bá fẹ́ ṣe ṣùgbọ́n táwọn èèyàn bá ti pò yàn fò pọ̀ inú lè bí. òun náà ni pé ká má gba àwọn jàǹdùkú olóṣèlú láàyè láti tìwá kọjá bó ṣe yẹ láti wá ọ̀nà ẹ̀bùrú tọ́wọ́ ti mú ọmọ pé ìbínú ò nílé kò dẹ̀ sẹ́ni tí ọmọ àlè ní orí inú tí ò ní bí so ẹ má jẹ́ kí wọ́n lo ìyẹn láti sọ pé káwọn gan múnú bí wa táwa jẹ́ bí olùdáàbòbò tó ẹ kó àwọn gan láwà kọ́kọ́ bínú so ká kún fún sùúrù púpọ̀ lọ́la nígbà tábà kú fi rí bí aago 4 sí aago 5 gbogbo tí ń rọ ti tán lẹ̀ ìpele àkọ́kọ́ ti parí àbọ̀ sí ìpele ẹlẹ́ẹ̀kejì eléyìí tí ń ṣe àròpọ̀ àwọn èsì ìdìbò. ó dàbí pé àwọn gbàngàn ni àwọn nǹkan bíi hùhùn fẹ́ mọ́ ń ṣẹlẹ̀ láàrin àwọn olùdìbò. iṣẹ́ tí ẹ rí gẹ́gẹ́ bí ẹni tó ti kópa rí ní tó máa ń kópa nínú àkíyèsí ètò ìdìbò mo máa ń rí i pé ṣẹ́rọ́wọ́ àárọ̀ òun fàájì ni àwọn èèyàn máa jáde àwọn tí ó gbá bọ́ọ̀lù àwọn tí ó ṣeré kálukú àmọ́ tó bá ti di pé a fẹ́ ka ìbò àsìkò yìí ni ká tún rọ ọkọ àwọn yẹn wà ga apatẹ́sán ó ti sẹ́ẹ̀tì káàkiri àrọ àwọn àsìkò yìí sì ni àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn jàǹdùkú pàápàá jùlọ tó máa ti ní pé ibi tó wọ́n fojú sí tọ́nà ò fẹ́ gbàbẹ̀ eré tó máa sá ni pé wọ́n sì mọ̀ pé ṣé wọn òfin wa náà ni ó wọ́n mọ̀ pé òfin ti sọ pé ibùdó ìdìbò tó bá ti di pé bó bá ọpá bò lẹ́sẹ̀ bá ti ṣẹlẹ̀ o kí wọ́n kàn fagilé ni o. kàn fagilé tó dìbò wọ́n wà wọ́n náà. gbogbo ọ̀nà láti dàbẹ̀rù so àmọ́ táwọn ọlọ́pàá wa bá ti kún fún sùúrù eléyìí tó fẹ́ kọ́kọ́ ní ó ti tẹ̀mí wọlé ọlọ́pàá gan bá wa bẹ̀ wọ́n wọ́n bínú. pé kọ́ sàmọ́ sí sùúrù. bó ṣe é ṣe kọ́ bá nu ẹsẹ̀ tó tẹ̀mọ́lẹ̀. ọ̀dà ẹjẹ́ ìfẹ́ abẹ́bẹ́ ilẹ̀ àlàáfíà ti pínlẹ̀ Ọ̀yọ́. sùúrù àkọ́kọ́ ìbá ti kọ́kọ́ wá yóò tún jẹ́ kí yóò di iṣẹ́ tí wọ́n kù because torí pé tó bá ti gba ìbínú yẹn láàyè látọ̀dọ̀ àwọn tó ti ní èròǹgbà bí wọn ẹ̀wọ̀n pé ọ̀rọ̀ padà di iṣu atayanyan ni pẹ̀lẹ́ lásán wà ní káwọn. táwọn olóyìnbó máa ń pè ní yam pepper. nínú dictionary wo ló ti rí yẹn. In case you want to be part of the conversation, please call 070-470-937. I take that number again, 070-470-937.
937 to be part of the conversation. And you can also call 090-444-22937 to be part of the conversation in the studio. Let's talk about the issue of fake news. In our elections, we have had the incident of people announcing result of elections on social media. What are the implications of this? Kẹ́ ẹ tó dáhùn ìbéèrè The peace. ẹ jẹ́ n fi kún nǹkan kan wá sí mi lórí jẹ́ n fi kún. Okay. ṣé rí ní tí Bímbọ́ mẹ́nu bà ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà ló jẹ́ pò ń gan ni mo ń dá wàhálà lẹ́jù. ọkàn àwọn èèyàn ti ga látàrí pé àwọn èèyàn àmọ́ gbéròyìn òfegè bẹ́ẹ̀. káàkiri àti ẹ̀wà fẹ́ mọ àwọn àjọ elétò ìdìbò mọ́ báyìí gbogbo èèyàn ló ti sọra rẹ̀ di INEC báwọn kan ṣe ń gbé kiri báwọn kan ṣe sọra wọn di INEC lórí Facebook làwọn ti Twitter wà làwọn ti WhatsApp wà lóríṣiríṣi Instagram náà wà. wọ́n wà mọ́ gbéròyìn òfegè káàkiri ó tiẹ̀ tún ní nǹkan kan tó ń ṣe ní ìsìn wọ́n wà mú kinní wọn pín sí mẹ́ta tó wáá pẹ́ bí òṣèlú mẹ́ta náà ní báyìí wọ́n wà ṣe wọ́n wà mọ́ bù bíi pé èèyàn ń fìlì omi sínú kọ́ọ̀pù wọ́n ní eléyìí ti kún débí eléyìí ò tí ì kún wọ́n ṣàfihàn dáwọn oríṣiríṣi àríyànjiyàn lẹ̀ láàrin àwọn èèyàn ibi tí àríyànjiyàn bá sì ti ń ṣẹlẹ̀ lélẹ́yìí orí ọ̀fẹ́ Ọlọ́run nìkan ni wàá lò fi ní ṣẹlẹ̀ ń bẹ̀. Let me pick it from Bimbo and I'll come to your side. Let's appeal. All we need to do at this juncture is to appeal to all these agents of fake news. For information is very, very important in every society. And information can make or mar every process. When people are wrongly communicated to, that is in communication they call it breaking communication. That is the decoder, the encoder, and the channel. So when there is this issue in between the channel of that communication, there is a breaking communication. So usually this break do lead to crisis because the feedback will not be right because what you are saying is not what they will be reacting to. And some people have really seen this as they've seen it as a mechanism to create chaos. And because they're also aware of the fact that when lies are being presented in a very realistic, let me say, they understand it's a psychological thing. They're taking time to study your psyche that, okay, if it isn't presented this way, you won't doubt it. Bí àpẹẹrẹ kan lọ gbé fọ́nrán tó ti ètò ìdìbò tó ti kọjá lọ sọ́hùn kan wá lọ gbé fọ́nrán rẹ̀ jáde. They will bring it as if it's just. Sometimes they bring videos of from another country. They will bring it as if it's happening here. So that to create deliberately, these are usually done by evil people of bad minds. Because, and you know what, they are selfish because they make money through that. Some will tell you, because immediately they are bringing social media influencers. They will start trending. And the more it's trending, it's adding to their mega or this thing. And before you know it, their rating will start going for their own selfish interest. And what they fail to realize is, by the time this thing degenerated into crisis, one way or the other, it may even end up consuming them. So why not take time? Why the eagerness? And many of them now, it's just because that in this country, we don't usually implement our laws. I didn't mean we implement our laws. There are laws that says nobody should announce result of election aside from the electoral body. So leave the announcement to them. Even if as a radio station or a TV station, you need to announce the result. What you do is that you link up through your correspondent with the official of INEC. And then the voice of the INEC returning officer will be the one to announce the results. Then after that, you can now turn into news. Then you now start analyzing. And you also see, at times, it's also a political strategy by some of these political parties. Because they feel they must win. They will create that panic by misinforming the public, telling them they are leading where they are not having votes. So now their followers will be feeling according to the vote they are having, and they will present it, especially all these social media bloggers, emergency journalists everywhere. Yes, I call them emergency journalists. Yes, because everybody is like journalists. Once they pick their Android, they just type, and before you know it, and then they take few pictures. They add to it, add pepper, add Maggi, and it become cooked, and they start publishing it. And because our people don't even read, we don't research, we don't cross-check information, we start taking it hook, line, and sinker. So let's encourage our people, for every information, try to verify.
And don't always allow yourself to be spoon-fed. When at a time in my life, in my school university days, some people will tell me when we are giving assignments, we Googled it according to Google. So the other day I just talked to one of my colleagues. I said, I don't fancy all this. You Google it of the thing. Some of these articles on Google were written by someone who says this person is better than off me. Let me do my things in my way. Doing it in my way I'll be sure that what I'm doing is original. Because it will have been properly investigated, it will have been properly researched, and it will be a fact that I can always stand by anytime. And that is what goes to all these fake news. So please, let's be wary of all these emergency results early in the morning. You know, our people are so gullible to the extent that election that will be starting around 8, and before you know it, by 9:30, 10, some people will start uploading results. All I want in they are leading. I want to party Dibo. Many people will not take time to reason that how come is this possible? How can the result be out around this time? So ẹ̀yin yan wa nílé ẹ jẹ́ ká àwa ni ká rọ̀ ẹ má jẹ́ ká jẹ́ ẹni tí ó kàn wá sáré gba gbogbo ẹ̀ gbọ́ ẹ jẹ́ àwa di òtítọ́ ká mọ̀ ká di èyí tó jẹ́ òdodo mú gbogbo àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tó máa ń lọ lórí àtẹ ayélujára látàrí àwọn fóònù ẹ̀rọ ìgbàgbé àbí ẹ̀rọ ìgbàlódé tá à ń lò wọ̀nyí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ń lo àwọn ẹ̀rọ yìí láti fi dá wàhálà lẹ̀ láti fi dá rúgúdù sílẹ̀ látàrí àwọn ìròyìn tí ò fẹsẹ̀ múlẹ̀ tí wọ́n máa ń gbé kiri tẹ́ bá wò láwùjọ wa lásìkò yìí ìròyìn orí afẹ́fẹ́ gan ó fẹ́ẹ̀ pọ̀ ju eléyìí tí ìwé ìròyìn ń tẹ̀ jáde lọ. Bẹ́ẹ̀ni o. Ẹ wo ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn ó gbé iléeṣẹ́ ìròyìn kan ṣubú nígbà tí wọ́n ka ìròyìn tí wọ́n rí lórí ayélujára àwọn kan tí ó ń tako ètò àjọ olùdìbò àti àjọ elétò ìdìbò àti ààrẹ tí a ṣèdìpò yàn nígbà yẹn lọ iléeṣẹ́ yẹn kàn rí ìròyìn yìí ni làwọn náà àwọn bá gbé ntí wọn bá sáré gbé ó wá dohun tí wọ́n padà gbé wọn lọ ilé ẹjọ́ ó dohun tí NBC tó ń sanction wọn so àwa tí a wà nílé náà gbogbo ìròyìn tá a bá rí lórí afẹ́fẹ́ kọ́ di ká sáré máa ní ẹ rí àwọn ìròyìn pàjáwìrì míì èèyàn 8 ti kú níbi kan àwọn èèyàn kan máa gbé kiri ni. bẹ́ẹ̀ ni o tí ẹ sì rí ìròyìn ìbànújẹ́ tètè mọ́ ń tàn káàkiri. àwọn èèyàn kan wà mẹsáyà ìròyìn bú ni wọ́n ẹ bá ti aburú létí wọn máa ń dùn sí so ẹjọ́ tó bá di láti ọ̀la lọ níwòye ọ̀la èsì ó ti máa jáde àmọ́ gbogbo èsì tá a bá máa gbọ́ elékójélé tí ó ń wá láti àwọn iléeṣẹ́ tí àwa náà mọ̀ pé wọ́n ní àwọn iléeṣẹ́ tó ń fẹsẹ̀ múlẹ̀ irú iléeṣẹ́ tá a wà yìí nígbà tó bá máa fi di lọ́la a ó ti máa link up pẹ̀lú àwọn ẹ̀jọ elétò ìdìbò ní polling unit by polling unit táwọn oníròyìn wọn ti máa sọ bó ṣe ń lọ so àwọn ètò ìdìbò tí ó ń gba ọ̀dọ̀ àjọ elétò ìdìbò wa yìí ni kẹ́ ẹ jẹ́ ká tẹ̀lé yàtọ̀ sí àwọn ètò ìdìbò èsì ìdìbò tí àwọn ẹnì kan kàn jókòó sínú kọ̀rọ̀ yàrá wọn ní abẹ́ èsì wọ́n mọ̀ tẹ̀ àwọn sì máa làágùn níta. private situation room to be creating chaos. So please, we are appealing to our people tomorrow. Please, let's take our time. We shouldn't be too haste to have the result. INEC will publish the result. Official result will be uploaded, and we'll have the right winner announced. Because usually, immediately we allow this fake, let me say, fake news spreaders to start giving us results, it ends up creating confusion. And at the end of the day, when those we think should win, going by their result, end up not winning, we start castigating INEC. There is a particular insert that we used in the news this afternoon that has to do with INEC, okay, saying that materials for elections are being distributed. I don't know if our studio manager Timothy can help us play that excerpt now, so we will have a feel of what INEC has planned, for the election, and so that we will know what we as electorates should expect. Timothy, are you ready for us? Okay. You see, so, this is one good thing about media houses like this. I give it to Vintage. Vintage will always come with the right information.
It's not about hyping anybody or trying to sell someone to you or trying to sell a particular. But they will tell you the way it should be. And most of the problem our people usually have is lack of information. I think Timothy is ready for us. They are not usually properly being informed. So platforms like this will give you the information the way it is, and that will guide us. Many people even don't know how to, what to, on how it will go. The use of beavers. I was surprised listening to a supposedly respected person telling me that beavers, he was at the polling unit, beavers is not working. And I was like, beavers lẹ́yìn gbọ́ wọlé. They are telling us beavers is not working and you can't Let's go. Timothy is ready for us. We get to our destination at the right time. Our materials, it's okay. The distribution of our material is perfectly okay in Agege here. So I can only talk of my local government. I can't talk of any other local government. Our materials is complete. We are just ready to go to the center. Unit or array, different work. It won't take time. At least the longest array to this place cannot take us more than maybe 30 minutes or thereabouts. So before 2, we'll move all our material. Okay. We have configured all our beavers and they are working perfectly well. Even last election in Agege, we don't have issue. We don't have any problem with our beavers. All our beavers work perfectly, and I believe it will be so this time around. As the INEC office in Lagos. Yes, àjọ elétò ìdìbò nípínlẹ̀ Èkó. Like you called me. I told you I was busy somewhere before this later evening meeting. I also observed similar thing in Ibadan. I told you about the local same thing for INEC office. Yes, in Southwest. Yes. So the materials are there. The INEC is really, really ready for the election. This evening, like we're told, some of them will move closer to they call it registration areas or so, array. They call it arrays. They'll move into the arrays ready for tomorrow. And by tomorrow morning, election materials start. The vehicles, as we speak now, are moving those materials to those places. Also in Ogun State, I beg your pardon, Ibido. Also in Ogun State, the police command is also saying that politicians should caution their people. I don't know if Timothy is ready for us. Let us listen to that. And I want to use this opportunity to advise the political gladiators, the political players, to please advise their supporters and followers to play according to the rules. We don't want anybody to get involved in any violence. Election is not a do or die affair. I believe it's just a contest, among the players, and they should allow peace to reign. We will support them, we will cooperate with them. But those of them who are not seeing any feelings or any plan to cause any violence, they should be ready for us that we are prepared for them too. We will not allow anybody to derail or truncate this electoral process. And I think similar thing is happening in Oyo State. We've seen police vehicle, combined security forces moving around. It's called show of force. Showing their show of force that. Ṣé wàá rí bí àwọn agbófinró ṣe ń káàkiri wọn? Ẹ rí i pé mò ń padà sí ètò ìdìbò sípò ààrẹ ilé ètò kọjá yìí. Mò ń gbìyànjú láti má jẹ́ kí àwọn kùdìẹ̀kudiẹ tó wà nù tá à ń gbọ́ngbà náà táwọn èèyàn ń pè fún kó tún ṣẹlẹ̀ ni. Ẹ wá bá ń sọ káwọn sọ sí ti àwọn aráàlú àti àwọn agbófinró pàápàá pé tó bá di ní ọ̀la. Torí àwọn kan ń pè ní ìgbà tí ètò ìdìbò ń kọjá pé ibi bí àwọn ọlọ́pàá pọ̀ ń bẹ o, àwọn kinní kan wà níbi gbogbo wọn ló pé síbi ibẹ̀ làwọn ẹ̀mí ti ń pè wá tán níyà lọ́dọ̀ wa ń bí látàárọ̀ tàti ẹ̀ ti dó kalẹ̀ ká mọ̀ lè rí agbófinró kan. Nígbà náà wá ń sọ láàrin ara wa pé ṣé wọ́n wá pọ̀ sí ibì kan ju ibì kan lọ àbí kí ni nǹkan tó fà á bóyá wọn ò ráyè débi aṣáà ń sọ oríṣiríṣi láì lọ so kí àwọn agbófinró kí wọ́n dákun. Èmi rò pé níbi ètò ìdìbò ilé ètò kọjá tí ò bá kú kí n ṣe bí àwùjọ wa ṣe rí ṣó yẹ kọ́lọ́pàá máa wà níbi ibùdó ìdìbò kó lọ ń ṣá ibi tá a bára wa ni. irú bí tèmi ti dìbò ní eléyìí tó lọ́hùn ẹ̀mí ọlọ́pàá kàkà kò sì sí wàhálà lọ́jọ́ gan ọ̀pọ̀lọpọ̀ la ń sọ pé bó sì yẹ kí bò mọ́ rírè o kò sí ọlọ́pàá kò sí sójà kò sí alágbófinró akálukú wọn ibùdó ìdìbò wọ́n ń dìbò wọ́n sì ń lọ níbi tó jẹ́ pé àárín ìgboro Ìbàdàn ni nínú léde wa ń bẹ̀ ọ̀nà lẹ́yìn àti dìbò lọ́jọ́ náà so àmọ́ torí pé ètò ìdìbò sí ilé aṣòfin ìpínlẹ̀ àti ètò ìdìbò gómìnà
ó máa ń sábà ń súnmọ́ àwọn èèyàn gan-an eléyìí ló máa ń fà tó fi ń jẹ́ pé torí pé bó ṣe máa ń súnmọ́ àwọn èèyàn yìí ìfọkànsí rẹ̀ máa ń pọ̀ ìsìn ló máa ń fà tó fi máa ń jẹ́ pé ó máa ń béèrè fún ètò ààbò tó tún pọ̀ sí i torí ọ̀pọ̀lọpọ̀ tí ó dìbò tó kọjá lọ ni ó fẹ́ dìbò ilé torí pé àwọn aráàlú mìíràn máa ń sábà rí ìbò gómìnà àti ìbò ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ gẹ́gẹ́ bí eléyìí tó ká àwọn gbọ̀ngbọ̀n eléyìí ló máa ń fà tó fi jẹ́ pé yín débẹ̀ yín ṣe èmi náà ò ní gbẹ̀yìn ó sábà máa ń ṣẹlẹ̀ ló fi máa ń jẹ́ pé a kàn tún ra àwọn àjọ elétò ààbò wa náà ni pé kí wọ́n jọ a kí wọ́n lórí àkàsára sí wọn lórí iṣẹ́ takuntakun kí wọ́n wá tún jọ kí wọ́n ṣe àlékún iṣẹ́ náà kí ètò ìdìbò náà lè lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ kí àwọn aráalé náà sì dákun dìbò má lọ sọ pé má tàbò rẹ o má dìbò ṣe bẹ́ẹ̀ bú má dìbò ṣe bẹ́ẹ̀ ọbẹ̀ bá tán ibi wọlé o. kán sì yàgò fún aṣọ káṣọ tó bá ní àmì ìdánimọ̀ ẹgbẹ́. má dé fìlà ẹgbẹ́ má wọ aṣọ ẹgbẹ́ má débẹ̀ kó tún mọ́ lọ polongo ìbò ó tako òfin ètò ìdìbò má fara rẹ sí wàhálà ilé tó jẹ́ pé àsìkò polongo ti kọjá eléyìí tí ó fi wá di pé àwọn ọmọ rẹ̀ wà máa ń dádì ó ṣe wá jẹ́ ìlẹ̀sẹ̀ yun táwọn ìyàwó máa ní àbálẹ̀ ilé wa bolẹ̀ wá bá wa dé yìí ẹ dákun ẹ jẹ́ àmọ́ rántí àwọn ọmọ tiwa náà àwọn táǹtì torí wọn jà táǹtì torí wọn búra wa yìí àwọn ọmọ wọn wà níbì kan ẹ má jẹ́ àṣe nǹkan tí àwọn ọmọ tiwa àti mọ̀lẹ́bí tiwa náà fún wa máa kábàámọ̀ ẹ já jáde lọ́la ká dìbò tá a bá lè dúró ká dúró kó fi parí tá a bá lè dúró tá a bá ti dìbò wa tán ká wọlé lọ ká lọ sinmi tó bá sì di àsìkò tá a gbọ́ kán fẹ́ ka ìbò ká padà sí ibùdó dìbò kí wọ́n ka ẹni tó wọlé kí kálukú wa mọ̀ pé níbùdó tiwa yìí o ẹgbẹ́ báyìí iye tó ní rè ẹgbẹ́ báyìí iye tó ní rè tó wá sí dùnnú ká fi dùnnú àtayọ̀ ká padà sínú ilé wa. bóyá ká tún sèé tẹ́lómi ò bá tiẹ̀ mọ̀ fún pé àwọn tó fẹ́ mọ̀ ọmọ tìtorí wọn dá wàhálà rẹ̀ lọ́la yìí ọ̀rẹ́ ni wọ́n o wọ́n jọ ń jókòó wọ́n jọ ń ṣe wọ́n jọ ń jẹ. bẹ́ẹ̀ni ọ̀pọ̀ ibo ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yà àwọn tó jẹ́ bí aṣíwájú mẹ́tẹ̀ẹ̀ta gan àárí láwọn ibì kan kàkan bí ẹ̀gbọ́n bí àbúrò bí kan ni wọ́n. torí Ìbàdàn tí ẹlẹ́lẹ́ bábá tútù dé sálẹ̀. gbogbo alákanra wa ń bàdàn gbogbo alákanra láti ìsàlẹ̀ òsì sí ìgbà ìkan lọ́mọ ọmọ bẹ́ẹ̀ ṣe dákọ̀ náà lè ń délẹ̀ kan mo ti fẹ́ mọ sọ pé gbọ̀n mi. ìkan ní ìkan lọ́mọ ayẹyẹ lòun yóò lọ́mọ bẹ̀rẹ̀ lòun yóò lọ́mọ ọjàba lòun gbogbo ẹ̀ náà ó wọra wọn. ìka ní irú àwọn ọmọ Olúyọ̀lé estate. ọ̀dà àbá ẹ wo àwọn ò ní pẹ́ ọmọ ṣẹnu wá dédé síbí lásìkò yìí ṣùgbọ́n ká tó mọ̀ ọ́ lọ àlejò wa mo fẹ́ kẹ́ ẹ pátápátá parí ẹ̀ ká fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀ pé lẹ́ẹ̀kan sí ẹ bá wa gba àwọn èèyàn níyànjú ẹ bá wa rọ̀ wọ́n kí wọ́n fi ààyè gba àlàáfíà kán sì yàgò fún nǹkan kí nǹkan tó bá lè domi àlàáfíà pàápàá jùlọ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí àwọn ò tiẹ̀ fẹ́ wàhálà kankan. ìyá mi nílé bá mi nílé bọ̀dá mi àtẹ̀yìn àbúrò mi ẹ̀yìn àǹtí mi àwa ènìyàn wa lóko ẹ jọ̀ọ́ ètò ìdìbò tó ń bọ̀ lọ́la yìí ẹ jẹ́ á rí gẹ́gẹ́ bí eré tí a fẹ́ fi yan eré tí ò ní mú wàhálà dání kí ni àjọ elétò ìdìbò sọ ká mú ìwé ìdìbò wa lọ sí ibùdó ìdìbò wa tá a bá dé ibùdó ìdìbò ká wo orúkọ wa látara àwọn orúkọ tí wọ́n lẹ̀ mọ́ ògiri ká wo nọ́mbà tá a wà tó ká tó bá sì kàn wá ká pe nọ́mbà ibi tí orúkọ wa wà lórí ìwé ìdìbò tí wọ́n lẹ̀ mọ́ ara ògiri eléyìí ni àwọn àjọ elétò ìdìbò fi wo káàdì wa tá a bá ti ń gbé káàdì wa lé wọn lọ́wọ́ ní ibùdó ìdìbò wa ẹ rí i pé wọ́n wo orúkọ wa wọ́n sì sọ fún wa ká dúró bóyá tó lójú ni bóyá tó níkà ni tó bá ti ń ṣe lè fún wa tán wọ́n kó ìwé ìdìbò lọ́la láwọn ibì kọ̀ọ̀kan méjì ni wọ́n kó fún wa láwọn bòmíì tó ti ní ètò àtúndìbò bóyá ti ilé ìgbìmọ̀ asòfin ní ńlá àti ti ní ńlá pátápátá ibi tó bá ti tírú ẹ̀ bá wáyé mẹ́rin ni wọ́n kó lẹ̀ bọ́dà ń pé nípínlẹ̀ Ọ̀yọ́ wa yìí ilé ìtàtúnfẹ́ ní tó dàbí àtúndìbò ní ti ilé ìgbìmọ̀ asòfin kékeré ti House of Rep èyí túmọ̀ sí pé mẹ́ta ni wọ́n fún wa láwọn bòmíì bọ́ níbi tó pọ̀ jù tó bá ti ń fún wa níwèé ìdìbò wa méjì ká di ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ ká di gómìnà tọkàn wa fẹ́ ká wọlé lọ ẹ má jẹ́ àtàbò wa ẹ má jẹ́ àsìdé ìdìbò dìbò ká wọṣọ tó ní orúkọ àmì ìbò àbí fìlà àmì ìbò ká má polongo ìbò níbùdó ìdìbò ká dé ibùdó ìdìbò ká bára wa sọ̀rọ̀ aláyọ̀ ká dìbò wa ká wọlé wa lọ tó bá dàsìkò bò ká ka ètò ìdìbò kíkálukú lálàáfíà ẹ má jẹ́ àjà
Because of our time, we need to quickly say this in English so that we can. So please, tomorrow, let's everybody move out en masse. Let nobody intimidate or harass us. Let no dejection weigh us down. Let no news scare us away. There is nothing coming. There is nothing negative happening tomorrow. Tomorrow is a good day for all of us in Oyo State. We want to cast our votes to elect the leaders that will lead this state for another 4 years. Take your PVC, move down to your polling unit, do your accreditation, vote, and after voting, you can go home and rest. Come back later and do the accounting of vote. Know who is winning in your polling unit. Don't allow crisis. And the fact that somebody won in your polling unit does not mean that the person will win everywhere. So it doesn't mean that the person will win. Yes, it doesn't mean the person will win everywhere. The final result will come. INEC will announce officially, and everybody will be happy. After tomorrow, Sunday, those that will do Thanksgiving, and the other one too will do Thanksgiving, because the living will tell the story. Please don't let anybody push us into an untimely death. May God help us all. Thank you so much. Once again, lẹ́ẹ̀kan sí orúkọ mi ní Tèmítọ́pẹ́ Azeez. Thank you so much, sir. Our guest, please, people, join us as early as 6 a.m. tomorrow on Vintage 93.7 FM to be part of our situation room. Please, as you go to the polling unit, like we have said, be peaceful and then enjoy your time. And then you can also call us to share the situation of wherever you are with us in the studio. My name is Abimbola Adebayo. ó dáa tó bá tún di ní òwúrọ̀ ọ̀la kùtùkùtù báyìí náà láti ti bẹ̀rẹ̀ ìpérò yìí ẹ mọ́ gbàgbé ẹ mọ́ gbẹ́kú ń bẹ̀ gan láti ìsìn títí tí ó fi di ọ̀la gbogbo bó bá ṣe ń lọ bí ètò òdùbọ̀ wọn bá ṣe ń lọ àwọn oníjẹ́ tí yín ó di sí ìkànnì Vintage 93.7 FM níbẹ̀ náà lè wà èmi fẹ́ jẹ́ lásìkò ìfẹ́ mọ̀ sọ fún yín pé mo fẹ́ jẹ́ aṣojú rere fún ìgbé ayé àlàáfíà nípínlẹ̀ Ọ̀yọ́ pàápàá jùlọ nílùú Ìbàdàn tí àti à ń bí Ìbídùn Mustapha lèmi jẹ́ èmi ò ní ṣe tí ó burúkọ bàbá tèmi jẹ́ o ẹ̀yin náà ẹ mọ̀ ṣe tí ó burúkọ bàbá yín jẹ́ ẹ mọ̀ dárúgúdú lẹ̀ ẹ yàgò fún títí ìgbà míì tá a tún mọ̀ pàdé lẹ́ẹ̀kan sí Ìbídùn Mustapha mò ń jẹ́ ire o. Vintage 93.7 FM Oyan ó kálé kákó. Vintage 93.7 FM Ìbàdàn ìkànnì tó yàn tó kálé kákó ẹ̀yin olólùfẹ́ wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé bù fún mi bù fún ọlọ́rọ̀ ló ń ké lódò ẹ jẹ́ ká nawọ́ ìfẹ́ síra wa nípa gbígbé ìpolówó ọjà yín wá sí ìkànnì tí gbogbo ayé ń tẹ́tí sí Vintage 93.7 FM tó kalẹ̀ sí Olúyọ̀lé nílẹ̀ Ìbàdàn ẹ wá ká fìtì wa gbé tiyín lárugẹ kí gbogbo wa ó jọ be happy bẹ́ẹ̀ ṣe ń gbádùn wa káwa náà gbádùn yín ká polongo ohun tẹ́ ń ṣe fáráyé lówó tí ògùn pa ọ̀pọ̀lọpọ̀ ìlànà ìpolówó ọjà